adániwáyé ṣe la gbé ọ̀gá Elédùmarè lé a sì wá dúpẹ́ abiyawó wo mọ̀yè ó tún yè ó lé lọ́dún ẹni apètí ń jẹ́ ní gbèjègbèjọ ńlẹ́ òyèyé oge Fúnmiláyọ̀ onínúure philanthropist tó ṣe èèyàn. mo pe fún mi lẹ́ẹ̀kan ó jẹ́ mi lẹ́rẹ̀ mẹ́rìndínlógún òṣàbí ìyá òsì ta ní ṣerere bí aya sódé onímọ̀ṣe àjílù ẹni oríra ti ń ṣe ni lóore èrò bá mi kí ìyá mi ò tó lé lọ́dún rọ́pọ́tọ́ bí ọ̀ka abọ́nu wíwé bí ẹ̀la ìlẹ̀kẹ̀. ìyá Abíọ́dún ńlẹ́ òkú oríire kẹ́ni tó ṣèwé ṣe màjèsí ó ló ń tójú rí ńlẹ́ òyà Tèmítọ́pẹ́ mọ́ dá gọ̀jọ́gọ̀jọ́ ẹ̀rí gbé mi ní ìyá Yọ̀mídé ẹ kú ọjọ́ ìbí ìyá Olúwa pẹ̀lú mi ìmùlẹ̀ Sunday Abímbọ́lá ẹ kú oríire philanthropist tó ṣèyàn. ìmùlẹ̀ Débímpé mọ́ jayé ọlọ́ba lọ èèyàn ya super òun bàbá super nílẹ̀ France ẹ kú ọjọ́ ìbí o super 124 ní iṣẹ́ yí pẹ̀lẹ́ wọ́n lẹ kú ọjọ́ ìbí ẹ̀yin ọdọọdún lórógbó yín á mọ̀ gbó lọ́lá Olúwa ẹ̀ ní dẹni àgbégbìn bí èbù bó bá ń pẹ́ láyé òkórí jí ẹ pẹ́ láyé amọ́lára bí òlò ẹ̀ ní dẹni ẹ̀yìn ń tẹ̀yìn ìyá Alani Akewi tí ń ké lọ́jọ́ ayé yín ẹ ò ní sọmọ nù mọ́sàmí ẹ̀. ìgbà yín ti ń dára ìbànújẹ́ ò ní kàn yín sẹ́ yèyí oge gbogbo ilẹ̀ Amẹ́ríkà gangan lèmi ń ké sí. ọmọ dágọ̀jọ́gọ̀jọ́ onínúure ọmọ wọn ń Jẹ̀bú alárẹ̀ nílé owó mo kí ọ abọ́nu wíwé bí ẹ̀la ìlẹ̀kẹ̀ wọ́n ní bó wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ ní wíníwíní bó bá wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ wíníwíní bó bá wá wù Jẹ̀bú àwọn ẹni tiẹ̀ tó kù sọ́dún agẹmọ ẹ̀yìn lọ́mọ alágẹmọ abidówìnì ọmọ adùn mádé o ọmọ adùn mádé ńlẹ́ ọmọ adùn mọ́tò padì ẹ̀jẹ̀ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ ọmọ aládìyẹ ògògòmọ̀gà tí ń fẹ́yìn tiẹ̀ wé bí awó ńlẹ́ ìwọ mo ń ṣe ni òyọ̀ ń yọ̀ òyọ̀ mọ́mọ́ yọ̀ mọ́ ó mọ̀ pé ń tí ń ṣe ni ò lè pa ni ẹ mọ̀ pé sùn mẹ́fà ní sùn Ìjẹ̀bú èjì ń jíjẹ èjì náà ń ta ìjẹ olórí ìta tí wọ́n fi méjì tó kù bọ́ ńlẹ̀ bàbá tó bí ọlọ́mọ nínú kí wọ́n fi bo ṣàlùkù tàbí kí wọ́n fi ba alágẹmọ mẹ́rìndínlógún ńlẹ́ o ọmọ arẹ́yẹ àrókò gbàtà àrókò tán lẹ́yẹ fò lọ ọmọ ẹlẹ́kùnlé àdéhùrẹ́ lẹ́yìn jẹ́ òsàjẹ́ ńlá bí onílé yìí ìdúró ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó tọmọdé tàgbà Ìjẹ̀bú owó ní í ṣe ọmọ onígbó mọ́dé ńlẹ́ ọmọ onígbó mọ́wọ̀mọ́wọ̀ ọmọ onígbó kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀ àjèjì tó bá wọ gbọ́dọ̀ nílé baba yá mọ́ dẹ́ni ẹbọra ńlẹ́ o ọmọ àfìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn jẹ́ ọmọ ajagbalúra wọn ò mẹ́gùn wọgbó bàrà rí ibà yìí gan ló kọ́ mẹ́gùn wọgbó rẹ́mọjẹ́ sẹ́nu kù díẹ̀ lọ́lọ́ lódùmarè kó o pẹ́ láyé yèyé oge gbogbo ilẹ̀ Amẹ́ríkà ò ní gbòkú ọmọ sí lọ́lá ànábì yìí sálọ́lá Jésù olùgbàlà happy birthday to you o Dégbèga Alani Akewi lèmi jẹ́ ilé wa gẹ́gẹ́ bàbá gbé bí mi ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.